فأحبه واختاره خدما. قوم إذا جن ظلام عليهم قاموا هنالك سجدا وقياما. خبيث البطون عن الحرام تعففا لا يعرفون سوى الحلال طعاما. اللهم صل على روح سيدنا محمد صلى الله عليه وسلم. صلى وسلم على جسده في الأجساد صلى الله عليه وسلم. صلى وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم. اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية وسلامة صلاة ترضيك وترضيه وترضى بها عنا. لله قوم أخلصوا في حبه فأحبه واختاره خدما. قوم إذا جن ظلام عليهم وقياما. قاموا هنالك سجدا وقياما. بابا بنور نقول تيم على باك يلوني ناتي دا سفاري فين ايه سيقول ووابي Bukan itu bawa bicara cinta sofa ni tu. Ia wafer walobe. Akisah ni wajah di bawah. Fa inna ilari balidato datu bahagati. Ilori wajib ilori muka. Ilaihal muna wal ilmu wal fadilu ajma'u. Fa inna ilari balidato dhatu bahajatin ilaiha almuna walifadilu walilimu ajma'u ilaiha almuna walilimu walfadilu ajma'u. Muki baba wa bariki duma ilari muqirru li'ilmi
waziri baba mi. Baba wa wakil. Waziri baba baba. Baba wa khalifa na be baba. To ba le be mo wa si aye waziri baba mi. Ilari muqir ilmi ard wilayati. Baba wa wakil yi jo ti baba mi olobo Olorun o won lo dake si. Je wa ma ya ba. وما نهل فقه كم فتى منه يشرب ilu won to wa lohun ilorin lo lo fun lomi mu be o to mu ti en lorin ko bi o ti mu ara lorin na lo ti jade ko bi o ti mu ilorin na lo lo be kasalika وما نهل فقه كم فتى منه يشرب baba wa ni koro mo ki baba wa ngoro iswa apoko mi kase o ilari ifun ya dia mo qiru ya ini aridu wilayati apo ti mo de ko lele o ma ni ha lo fi kamo fata mi ni o ya shabu baba imam awon afa wa won ni ele oleru loleru ngo si te ba para si ni be won mo toju re fun e toju ilari muqiru ilmi kota muki ardo ilayati sukuti baba wa sukuti qouli la la allah allah da mi ele wa man alu fiqhi wa le un re ile mi ba ti ba le yin tan o sa pa ko nu ko mo lo lo ni bi lo ku kam fata mini ho yashrabu huwa lati wa ki wa ni baba khalifa lagbede baba lagbede khalifa mo wa pari kiki awa ni mo lo nu moto pe yan ba ti rin ti ojoko ti ti mo rire laye re ni allah n ti ma lo awu mo wa ki to ju yin lo ايوبو الاري ويا بلدت عالمي اسوارا جنلا هو لو دا بوبو لو يا لو قاد ني كون لو امين جوكو يني جوكو كيو دان كي دا رو ني كيو امين فان الاري بلدت لا تبهجتي baba e ma ida ku eh o ki meji se o ka to kile se wallahi ya asbuka min an-nas la takhafu daraka wa la takhsha wa la hawla wa la quwwata illa billah ni mo ti wa to ba da ko to lo fe ngo ko da bodon ti da ba si bodon mo fe ya أحب إلاري ويا بلدة وآلمي إليها المنى العلم والفضل أجمعه إليها المنى jaman ka o tun wa tun soro wa ka kiri ilorin lati pe lo baba ni lorin lo ti lo so wa ti ilorin lo wa afana lo afani allah ni ba ti mo yi ni afare o ti parun allah ilahi hal mona o kile baba alaji agbolo ma ti o ba ti ilahi mo wa ni fadilo ajima o o si ki o ga gugu ani kwara baba lo ki olorun mọ̀n wá gbàlọ̀ gáàdì lọ́rùn kọlọ̀ kí ó nílẹ̀ wọ́n bá ti bẹ̀sẹ̀ kẹlẹ̀ ní ìpín àgbó ti pé ọ̀nà bí wọ́n sọ̀rọ̀ àgbò orí kẹ́lá di àkọ́kọ́ ní àgbò orí jẹ́ alíbàṣírò mo bá ṣíra dípò dúró mi omi gẹ́gẹ́ ní àgbò orí mo wà àwọlé ètò mi àwọlé ìbàṣí sorora ọ̀dà ẹ̀dẹ̀ ń sọ àwọn àgbo tó mú jẹ yìí lọ ẹ̀yìn máa kàn rí ara yìn àwọn ará wa kọ́ àlùbáríkà lọ́dọ̀ yìn àwọn aládìẹ tó wà ní àgbo yìn dàláyì bẹ́ẹ̀ máa kàn rí ara yìn bàjẹ́ bíi tẹ́lẹ̀ bíi tẹ́lẹ̀ ẹ̀rọ ìwọ́n náà bí lọ dàláyì lọ́wọ́
muru jati lawahabu tuha waraitu zaka yasira balle je mi kale yo ko mo mu lori masha Allah o fe gbo npa o ba lo ki ulorun e to kan lorun fun Dallahi ogun onu ti musuba se nsa re ofun ki o pa be ni Dallahi la ona bashiru bi mujati baba ni sala go mo ki boss nka ki won ti dam dam na adu en mo fe si o do tola lawahu tuha وَرَأَيْتُ ذَاكَ يَسِيرًا بابا سكوتي بابا اغبا ديما بابا اغبا يقرو يقرو صاوبه خلاص انت سالا يفون اولون جاري بويه gbogbo ọmọ tí ó tí ò bá ti polówó àfá rẹ yóò parẹ yányá ni aláwọ kìbarú ìpolówó sí ọlọrun dáre ni ọmọ yóò bá jẹ n fẹ kí wọn rí àfá mi lára mi ọ̀ọ́ni sí mọ́nú ayé ni kódà bọ̀ ní kàràmà tí bá bẹ́ẹ̀ tàfá rẹ bóde pẹ́ tó bá ti lọ lọ́tọ̀ wọ́n yọ ọ́ kù lára transformer náà ìtajé burúkú tó lóyún ọmọ tẹ̀yẹ́rí yẹ́rí lẹ́yìn wákàtí mẹ́fà ọ̀ ní símà hàn. Bàṣà ní pé ó bí máa fàálù wà pàálù fa iná ìlà fa dáhùn àyà òun. Tó fa kàràmù bàbá ọmọ Yorùbá ká mọ́ fọ́ ọ̀rọ̀ lẹ́sùn ọ̀rọ̀ tó rọ̀ lọ lọ́jọ́ ọ̀rọ̀. Tẹ yoruba ti ni mẹtẹẹta ti mo fẹ ka yi kò ní sí mọ Allahu Akbar kò ní sí gbogbo sẹmọdọ wọn ní rí akọkọ ẹ alakọkọ kúbù ojú di sayidi Allahu Akbar tó bá sì tẹbi yà lóòótọ fẹ gbé ìfẹ kí wọn máa rí àfàrẹ lára rẹ gbé wọ. Ife kama ri afare lara re. Ewo ta so gbeje ki ama ga be gbe do balewa. Allah. Emi so nda ki ama ko na ma yoro ni ko roro mi. Amen. Particular pass mi to lo fun mi lo ni ko na ko si. Amen. Allahu Akbar. Body pass. Be ni body pass ni. Ko so fe yi afare ko roro re. O da mu je gbe re lo. Allah. Won ti pa na le ti enu. Fasadiqihu بما فعلوا بابا ويوبا الخليفه رحمه الله تعالى وقبي افا وروغي اولون وانا ما قالو الله سنه ذا زنكوني قال كنو كوتي ابي سكو الله فصدقيه لكجي رجاء الوصول الى سيده كما ركبوا سيدي سي ورسول كما فكي جاو تي اسل لارا kíṣọ rẹ máa bínú kọ́ máa jẹun yéṣe àti jẹta tẹ ti bínú sí ni ó ti jẹun máa lọ sí bínú lọ bá ọlọ́pàá lórí ibùnú ìyẹn gbọdọ̀ máa ra kan kó má kú lọ́dọ̀ sí ìrìn ọwọ́ adálé kéwúlẹ̀ ó kọ iṣẹ́ rẹ tó wá rìflẹ́tì rẹ ní ọ̀fẹ́ sí pẹ̀lú rẹ mọ́nu kọ́ máa sí mọ́nà lọ wá kí ní kan tó fọkọ iṣẹ́ rẹ sí tó fọ pé abẹ́rẹ́ lọ ti dèèyàn ìwé ni kọ́ játọ́ yẹnyẹn. Fasadiqihu bima wa wale ke mo san pe nkan mo ni mo loko alaji agba nkan ah awa ni o se won kan e ma wo le mo rora awa ni bolu ko ti o wa mo ti ba lo won so ko ti mi na Allahu Akbar e ja so kan to so adeyan Fasadiqihu baba to do wa si ni sugbon baba mo yun be ma pa iwo won wọ́n sá fún kí ààrẹ àtẹ́ṣẹ́wọ̀n ó dàrú ṣèbíṣà sí ìwọ náà ní ẹgbẹ́ jẹ́jẹ́ tẹ́sẹ́nu rẹ̀ gbogbo yẹn ẹwọ́ ẹja parí wàhálà tó wà nílẹ̀ wọ́n pè ẹjọ́ ni pé ẹwọ́ ẹjẹ́ tójú yín kú bàbá oníkan pé gbogbo yẹn péjọ ẹtún wò lè mọ fóònù tí ó lò ráàyè wá wá dé ń kú lójú rẹ. Fasadiqihu bima fa'alu wa qalu
فإن خلافا دار عياء Ma ti mi ke da kan yonda ni ti o mu yan seku e wa lado me ti o ni so ro ba mo lo ni ara yin se to npe gbogbo ra to ba ti fe ra ki le se wu lo ma be ile re mi ni si mo lo aye ima be baba lo ba diploma le tun wa kara wa se kidan e se so ro won nibi to wa ti so jo ori omo se wu re pe pata wa le ke ma won yi wo sokoto akọ lẹyin akọ lọmọ kẹwù akọ to lo n ba si ri ida bi da le fa akọ ya mashallah binu ba bi ida yo ba yi akọ je akọ lasan to wa lo fe sa akọ bi ida ida o fa ya akọ si le be ran se bo kan je oso fun ida ni ko ni ka ye ida o ma da se ba kan fa akọ bo lasi ni sa akọ le dun ni se ba yo da la bi dun kan kini se akọ leyin oso lasan Allahu Akbar. Nwa ko ni dele afa yin ma se wo lo kon kin be ni. Se be won lo ko lo de yan be ni. Ako ni o. Allah. Ma de la la ti agba ma. Se wo lo ri re be tele ni. Se bo lo mo nbe lo ku be kan ga ku ku nbe. Be ni baba mo yo ba wa takusi da fa won. Ojudi sayede afa mi mo be latara mi lo ni to ba ti ri afa re mo lara re nti wo na fi je yan ti lo address re ti wo nu fasadiqihu ba ko te ko latara ni yan yan kan pa iwo ba den soro ni kilo mo mo gbo ye ni to ba ti mo ni afa re mo won mo da dro lomo ran bima fa'alu wa qalu sayidi ke yan ma ran kan jo se le ma fa re e si mu mi travel e lo ke be mi nse e rin mi na nse ti mo ba ti ran omo olorun ran omo nu ben se ba kan so mo fun re mi ran wa ti ran ran omo o si ti be ni e ti ran wa ti ku ni e ke la di mo ju ku khawfu li firaki min sayidi kẹyìn obẹrù kí afa rẹ máa lọ ń bọ sí mọ ń bọ sí mọ ọlọwọ jáde náà nǹkan mẹta tí bàbá dúró lórí náà tó fi yẹ wọn ẹ já parí aáwọ tó wà nílẹ kí wọn tiẹ má dánú lé mọjá fi lọ bọ náà kó ti parí àníyàn wọn ti ṣáájú iṣẹ àní fọrọ náà sọrọ àní tó bá pé jújọ sátidé mọ ẹyẹ tẹ kan kù àlepa àpéjú ọlọ́run ẹ tí ó tún pa kó tó di jọ́nà àlepa àpéjú ẹyẹ tẹ kù ibi tí wọn bá sẹ́dí ẹ má jẹ ojú lọlẹ̀ ẹ jẹ ojú lọ́ọ̀kì ni ẹnpirimẹ́ǹtì bàbá tó pe àjọ ló ti kú tọ́ba ilé tí ó lẹ̀ ẹ̀yìn wọ́n yọ fíìsì tiẹ̀ wọ́n ti parí àsáímẹ́ǹtì tiẹ̀ kan tó lọ wọ́n yanjú ẹ̀ ẹ̀yìn yóò lẹ́ parí yókù bàbá rẹ kọ́lé kù ọ̀yọ́ rí ẹ wàá lọ kọ́lé sẹ́yìn ìlú ọ̀ nífi dùnú gbé bẹ̀rù parí tí bàbá rẹ lẹ́kọ́ tó lọ máa kọ́ tiẹ̀ bó lọ rújà. fasadiqi hó bí máa fàlù wà pàlù. òwe lágun pa fún yín. fa iná ọ̀nà tó wà láti baríkà èyí tí bàbá rẹ kọ́kù tó lágun lágun kọ́kọ́ kọ́ yìí tán náà wà lọ ẹni ẹni kọ́ ilé ẹnìkan kọ tara mi ọmọ rẹ náà yóò fìlè rẹ lẹ́ lára tẹ́ sí olùdọ̀tola mo lọ kí ọmọ àwọn ní sáwí àwọn ni ẹ̀yìn ni ẹ lọ parí ẹ kálukú yín ẹ rẹ́ǹtì ilé ilé ara yín lẹ̀ ń sùn bójú ò bá ní tì àbí tẹ parí bẹ ọgbọ́n tẹ́ fi parí ilé ara yín tẹ̀ ń ṣe tó wù nínú ẹ̀ gbèsè lẹ́yìn jáde báríkà wọn bẹ́ẹ̀ bá parí iṣẹ́ wọn tí wọ́n fi ilẹ̀ ojú tì ọlọ́ba kára sí gàjì bẹ́ẹ̀ bàbá bàbá nínú karama wọn baba. nínú karama wọn baba. òkú kan kú. òkú kan kú. baba wa ń lọ jẹjẹ. lẹ́yìn kule wọn. olóòwò. wọ́n ní tiẹ̀ bá mi tí mo kọjá yìí. báyìí tó bá mi tí mo kọjá yìí. àsìkò tẹ́mi rẹ pọ̀ tó ṣe déédé bí mo ṣe kọjá yìí. àsìkò tẹ́mi rẹ pọ̀ tó ṣe déédé tí mo ti kọjá yìí. Ìgbà ìgbẹ́ rẹ̀ ni mo ní kọjá sígbà tẹ́mi rẹ̀ bọ́. Ọlọ́run bá ní ìgbà ni kò ní kọjá ńgbà tẹ́mi kọjá. Ìgbà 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 ìgb
رب العزة يا الله.